Good afternoon, the state news. I am Omotayo Adebodun. The All Progressive Congress presidential candidate Asiwaju Bola Ahmed Tinubu and the APC national chairman Senator Abdullahi Abdamu have employed the people of the state to vote massively for the emergence of Governor Adegboyega Oyetola in the governorship election slated for this Saturday. The party chieftain made this call at the state APC final mega rally for the re-election bid of Governor Adegboyega Oyetola held at the Osogbo City Stadium. Adebari Ejimakide has the details. APC presidential candidate Asiwaju Bola Ahmed Tinubu has called on eligible voters in Osun to troop out MRs on Saturday and cast their vote massively for the re-election of Governor Adegboyega Oyetola. The APC chieftains, who urged them to exercise their franchise in favor of the ruling party, charged the electorates to be vigilant and make sure their vote counts at polls. Asiwaju Ahmed Tinubu enjoined the populace to vote in the interest of development and a prosperous future. The voting is now in your hand. Be very vigilant. Speaking in the same vein, the National APC chairman, Senator Abdullahi Abdamu, submitted that those who have a fair mind will know that Governor Adegboyega Oyetola has performed very well, while appealing to the people of Osun to vote the incumbent governor into power for second time in office. He equally called on the populace to support the APC presidential candidate Asiwaju Bola Ahmed Tinubu in his resolve to advance the cause of development in the nation. APC has turned out in its full strength to support our candidates. In his welcome address, the Director General Oyetola Campaign Council, Dr. Sirajuddin Ajibola Bashiru, emphasized the need for the re-election of Governor Oyetola, saying the decision is a celebration of excellence, infrastructure development and transformation of Osun, adding that he has piloted the affairs of the state creditably well and the need to consolidate on the feat attained was stressed. Similarly, the Commissioner for Youth and Sport, Mr. Yemi Lawa, his counterpart for Commerce, Cooperative Industry and Empowerment, Dr. Bode Olaonipekun, the APC chieftain Ajibola Famurewa, expressed their opinion on the need to vote in support of the ruling party and its candidate on Saturday, saying that Governor Oyetola has performed creditably well. Present at the occasion were the wife of APC presidential flag bearer, Mrs. Omuremi Tinubu, the wife of the governor, Mrs. Kavayat Oyetola, the state deputy governor, Mr. Benedict Alabi, Speaker of the State House of Assembly, Honorable Timothy Oweye, APC chieftains, among other dignitaries. Adebari Ejimakide, OSBC News. Meanwhile, the mammoth crowd which accompanied the grand finale for the re-election or bid of Governor Adegboyega Oyetola has reflected the readiness and determination of residents of the state to vote in the Saturday governorship poll. Different groups and staunch supporters of the governor converged on the Osogbo Township Stadium to demonstrate their support towards the continuation of the APC governorship candidate for another 4 years in office. Oluwatosin Oladogun completes the story. It was an assembly of many eminent Nigerians who had over time made indelible impacts in the nation's political space. The city stadium for several hours stood still for Governor Adegboyega Oyetola as thousands of supporters were seen wearing accustomed T-shirts, while many were on native attires with inscriptions of the man of the moment, Mr. Adegboyega Oyetola. To say the less, the normal crowd could be likely associated to the natural love of Osun indigenes for Governor Adegboyega Oyetola. A campaign where many speakers who spoke, calls of the rally, were openly and publicly alluded to the monumental performance and achievement of Governor Adegboyega Oyetola. Indeed, it was a convergence of groups of many local and foreign entertainers who were ground to be part of the historic rally. Security operatives were seen mounting strategic routes to maintain law and order. Mega rally started at exactly 2 p.m. with APC presidential standard bearer Asiwaju Bola Ahmed Tinubu, his running mate, Senator Kasim Shettima, Governor Adegboyega Oyetola, APC governors, and national party executives led by the national chairman of the party, Senator Adamu Abdullahi
arrived Osogbo Township Stadium, venue of the grand finale for re-election of Governor Adeboyega Oyetola. That legend Fuji musician King Wasiu Ayinde took over the campaign rally with different types of solidarity songs. Oluwatosin Oladokun, OSBC News. Similarly, Osun Christian faithful has been called upon to join heads together to seek for peace and tranquility as Osun State gubernatorial election comes up this weekend. Wife of the governor, Mrs. Kafayat Oyetola, stated this at a church program in Osogbo. Mrs. Oyetola, who was accompanied by the wife of the deputy governor, Mrs. Oyefunke Alabi, and wives of other top government officials, said she has been a member of the church since 1986 during her secondary school days. She explained that citizens of the state should stop acts of discrimination and sentiments among various religious sectors in the society. They should rather try to always show love and count on one another in the society in order to counter any challenges and difficulty that may come up in the state and the nation at large. Mrs. Oyetola seek for prayers from the congregation for a peaceful gubernatorial election on Saturday, urging them to come out en masse and cast their votes for the candidate of their choice and not to sell their votes for any reason. In the meantime, the giant stride of Governor Adeboyega Oyetola is enough to guarantee him success in the forthcoming gubernatorial election. The special advisor to the governor on political matters, Oluomo Sunday Akere, stated this while speaking with OSBC News. Oluomo Akere called on electorate to vote according to their conscience and guard against vote buying and selling. He speaks further. That the governor and his team have made adequate arrangements for security to prevail in every nooks and crannies of the state. Before, during, and after the election, we are assuring the people of Osun that the election will be peaceful. We believe that Osun belongs to each and every one of us, and as much as possible, we should do what is right and appropriate at all times. The first batch of the pilgrims from Osun State to Saudi Arabia is expected back in Nigeria on the weekend. OSBC correspondent Kudirat reports that the Administrative Secretary of Osun Muslim Pilgrim Welfare Board, Mr. Bolaji Sani, informed the pilgrims that after airlifting pilgrims from Abuja, Osun is next. Olariwaju adds that the pilgrims, having completed the Jamra, which is the symbolic stoning of the devil, returned to Mecca, completed the remaining Hajj rite ahead of the departure this weekend. It should be recalled that if the first batch of the pilgrims from Osun landed in Saudi Arabia about 4 weeks ago, followed by the second batch few days after. The third annual Congress of Nigeria Group of Fulani holds tomorrow morning. This is contained in a release jointly signed by the chairman of the group, Mohammed Nuhu Abdurrahman, and the secretary, Mohammed Salamoto. The release indicates that the topic for this year's Congress is ethnic bigotry, a threat to the national security. Venue of the Congress is Excellent Event Hall, adjacent King and Queen's Academy of Fatedu. And that ends the state news on OSBC TV. Join us at 5 for the evening news. Good afternoon. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun.
olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí sẹ́nẹ́tọ̀ Abdullahi Adamu ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n dìbò wọn lọ́pọ̀ yanturu fún gómìnà Adégbóyèga Oyètọ́lá nínú ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ sátidé ọ̀sẹ̀ yìí. Àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí pààrọ̀ wáyé níbi àṣekágbá ètò ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá èyí tó wáyé ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo. Adébárè Jí Mákindé lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àtúpalẹ̀ ohun tó mú bọ̀ rèé. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fún gómìnà Adégbóyèga Oyètọ́lá tó ń díje fún sáà kejì wáyé ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo ti ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ló bọ́ sínú aṣọ ẹgbẹ́jọdá níbi ètò ìpolongo ìbò náà, èyí tí wọ́n fi káàdì onírúurú ìpolongo ìbò tí gómìnà Adégbóyèga Oyètọ́lá àti ikọ̀ rẹ̀ ti gùn lé látọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ìgbìmọ̀ tẹ́gbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí gbé kalẹ̀ fún polongo ìbò gómìnà ìpínlẹ̀ yìí, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú dúpẹ́ lọ́wọ́ aṣáájú ẹgbẹ́ onítẹ̀síwájú nílẹ̀ yìí títún ṣe olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ náà aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló gbóríyìn fáwọn ojúgbà rẹ̀ tó wá látàwọn ìpínlẹ̀ míì nínú èyí tá a ti rí gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje, arákùnrin Rotimi Akeredolu tìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, Nasiru El-Rufai tìpínlẹ̀ Kaduna. Olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀‐èdè yìí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rọ àwọn olùdìbò nípínlẹ̀ Ọ̀ṣun láti jáde dìbò wọn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá kó lè wọlé sáà kejì. Ìkàn ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí náà rọ̀ wọ́n láti jẹ́ ojúra alákànfin ṣọ́rí kí wọ́n rí dájú pé wọ́n ka ìbò wọn kí wọ́n dìbò fẹ́gbẹ́ APC kí ìdàgbàsókè lè máa bá wà síwájú sí i nípínlẹ̀ Ọ̀ṣun. àwa sọ̀rọ̀ máa mọ́rọ̀ sẹ́ni tá a bá ní ibi là ń lọ ibẹ̀ náà la máa lọ ẹgbẹ́ APC ẹgbẹ́ Buhari. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí sẹ́nẹ́tọ̀ Abdullahi Adamu wòye pé ẹni bá lẹ́rìí ọkàn yóò mọ̀ pé gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe takuntakun nípínlẹ̀ Ọ̀ṣun. Ó wá rọ àwọn èèyàn láti túbọ̀ fìbò wọn gbé gómìnà wọlé lẹ́ẹ̀kejì. Ó ní káwọn èèyàn ṣàtìlẹ́yìn fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó lè di ààrẹ ilẹ̀ yìí kí ìdàgbàsókè lè máa bá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ kíni káàbọ̀ rẹ̀, adarí ikọ̀ ìpolongo sáà kejì gómìnà Oyètọ́lá ọ̀mọ̀wé Ajíbọ́lá Bashiru kanjú abẹ nípò pàtàkì sáà kejì gómìnà tẹ́yìn kò sì ṣẹ̀yìn àyípadà ọlọ́kùn òjọ̀kan tó ti bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó fi kún pé gómìnà Oyètọ́lá ti pitú méje tọ́dẹ̀ ń panu gbó nídìí ìṣàkóso ìpínlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn, kọmíṣánná fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ọ̀gbẹ́ni Yẹmí Làwà àti ojúgbà rẹ̀ lẹ́ka okòwò iléeṣẹ́ àtàlájẹsẹ́kù ọ̀mọ̀wé Bọ̀dé Ọláònípẹ̀kun àti ọ̀nàrẹ́bù Ajíbọ́lá Fámúrewá wọn láwọn nígbàgbọ́ pé àwọn èèyàn yóò dìbò wọn fún ẹgbẹ́ APC lọ́jọ́ àbámẹ́ta. Lára àwọn èèkàn tó tún wà níbi ètò náà láya olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC arábìnrin Olúrẹ̀mí Tinubu, aya gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun arábìnrin Kafayat Oyètọ́lá, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Benedict Alabi, abẹnugọlé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ àtàwọn èèkàn pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀. Olúwarántí Ọ̀jẹ̀wùmí fún iléeṣẹ́ OSBC. Omilẹ́gbẹ́ èrò ló péjú sí ibi àṣekágbá ìpolongo ìbò ètò ìdìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá, èyí tó ṣàfihàn pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbáradì láti dìbò wọn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn alátìlẹyìn gómìnà Oyètọ́lá ni wọ́n kóra jọ sí pápá ìṣeré ńlá ìlú Òṣogbo níbi tí àṣekágbá ètò ìpolongo ọ̀hún ti wáyé. Olúwatósìn Ọládòkun tó bá wọn péjú síbi ètò ìpolongo náà lẹ́kùnrẹ́rẹ́ tó ṣẹlẹ̀ níbẹ̀. Àtúpalẹ̀ ìròyìn rẹ̀ látẹnu Ọláwùmí Ọláníyì. Náà ló ṣàkójọ àwọn èké ìkàn lórílẹ̀‐èdè yìí tí wọ́n ti fìgbà kan rí kó ipa tó jọjú nídìí ètò òṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà. Níṣe ni gbogbo nǹkan dúró darí fún ọ̀pọ̀ wákàtí ní pápá ìṣeré ńlá ìlú Òṣogbo fáwọn alátìlẹyìn gómìnà Adégbóyèga Oyètọ́lá tí wọ́n wà nínú aṣọ oríṣiríṣi bíi ẹ̀wù àti fìlà, táwọn míì sì wà nínú aṣọ ẹgbẹ́jọdá bùbá àti ṣòkòtò láti lè fàtìlẹyìn wọn sí gómìnà. láì dènà pẹ̀nù báwọn
báwọn èèyàn ṣe túyà ya jáde lọ ṣàfihàn ìfẹ́ táwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ní sí gómìnà Oyètọ́lá fi hàn pé gómìnà jẹ́ ẹni ìtẹ́wọ́gbà tí gbogbo àwọn tó sọ̀rọ̀ níbi ètò ìpolongo ìbò ọ̀hún sì mẹ́nubà ọ̀kan òjọ̀kan àṣeyọrí aláìlẹ́gbẹ́ tí gómìnà ti ṣe láwọn ẹ̀ka gbogbo. Bákan náà lètò náà tún ṣe àkójọ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lẹ́ka múlùdùn nítòsí àti lókè òkun táwọn náà wà láti mú kí ètò ìpolongo ìbò náà jẹ́ mọ́ni gbàgbé. Bákan náà lètò ọ̀hún ò yọ àwọn òṣìṣẹ́ aláàbò sílẹ̀ lọ́nà àti lè jẹ́ káwọn èèyàn tẹ̀lé òfin àti ìlànà ètò ààbò. Ní dédé aago 2 lètò ìpolongo ìbò náà gbéra sọ lẹ́yìn tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Tinubu àti igbákejì rẹ̀ tó jọ ń díje Sẹ́nẹ́tọ̀ Kasim Shettima ti wà níkàlẹ̀. Bákan náà ni gómìnà Oyètọ́lá, àwọn gómìnà látinú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ lápapọ̀ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí lábẹ́ alága wọn Sẹ́nẹ́tọ̀ Adamu Abdullahi náà ti gúnlẹ̀ sí pápá ìṣeré ńlá ìlú Òṣogbo. Tètò náà ti wáyé fún àṣekágbá ètò ìpolongo ìbò gómìnà. Tètò náà sì tún yọ èèkàn olórin fújì ní Wàsíù Àyìndé Màṣá sílẹ̀, ẹni tí ó mú kí gbọ̀ngbọ̀n kan sí ètò ìpolongo ìbò náà pẹ̀lú oríṣiríṣi orin láti lè fi ṣàtìlẹ́yìn fún gómìnà Oyètọ́lá. Ọláwùmí Ọláníyì fún iléeṣẹ́ OSBC. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun arábìnrin Kàfáyà Oyètọ́lá ti rọ àwọn aṣáájú ẹ̀sìn yíká ìpínlẹ̀ yìí pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti gbàdúrà fún àlàáfíà àkójọba lákòókò ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Arábìnrin Oyètọ́lá sọ èyí di mímọ̀ nínú ilé ìjọsìn All Saints Cathedral Balógun Àkòrò nílùú Òṣogbo. Arábìnrin Oyètọ́lá tí aya igbákejì gómìnà arábìnrin Oyèfúnkẹ́ Àlàbí àti aya àwọn tó di ipò òṣèlú wọn bá kọ́wọ́rìn sọ pé ọ̀kan lára ọmọ ìjọ náà ló ń ṣe ní ọdún 1986 tó ń wà ní ilé ẹ̀kọ́ Òṣogbo Grammar School. Nínú ọ̀rọ̀ tó báwọn èèyàn sọ ló ti ṣàlàyé pé káwọn èèyàn dẹ́kun yíyan ẹ̀sìn kan nípọ̀sìn láwùjọ, àmọ́ kí wọ́n máa fìfẹ́ hàn sí ọmọlàkejì lọ́nà àti ìjọ̀borí èyíkéyìí ìpèníjà tó wù kó lè kojú ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní báyìí tètò ìdìbò gómìnà kù ọjọ́ mélòó kan báyìí, aya gómìnà béèrè fún àdúrà àwọn ọmọ Ọlọ́run pé kálàáfíà jọba ṣáájú lákòókò àti lẹ́yìn ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ọjọ́ sátidé ọ̀sẹ̀ yìí. Bákan náà ló rọ gbogbo àwọn tó ti tó ìbò dì pé kí wọ́n jáde lọ́pọ̀ yanturu láti dìbò fún olùdíje tó bá wù wọ́n pẹ̀lú àmọ̀ràn pé kí wọ́n má ṣe ta ìbò wọn nítorí ohunkóhun. Àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè tí gómìnà Adébóyèga Oyètọ́lá ń ṣe tó láti ṣàtọ́kùn fún àṣeyọrí rẹ̀ lásìkò ètò ìdìbò tí yóò wáyé lópin ọ̀sẹ̀ yìí. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú Olúọmọ Sunday Akéré ló wòye ọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú kọ̀ròyìn iléeṣẹ́ yìí. Olúọmọ Akéré rọ àwọn olùdìbò láti má ṣe ta ìbò wọn. Ó ṣàlàyé síwájú sí yé wa wípé ní agbára Ọlọ́run kò ní sí ìdàrúdàpọ̀ níbi kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣètò fún ààbò tó múnádóko káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ká tó dìbò, lásìkò tá à ń dìbò àti lẹ́yìn ìbò. Àlàáfíà yóò jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A dẹ̀ fẹ́ rọ̀ wá pé kí gbogbo wa kárí wípé ìdàgbàsókè àti ìlọsíwájú síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló jẹ wá ní kókó. pé iṣẹ́ àkọ́kọ́ àwọn tó lọ fún iṣẹ́ hajj láti ìpínlẹ̀ Ọ̀ṣun yóò gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lópin ọ̀sẹ̀ yìí. Oníròyìn iléeṣẹ́ yìí Kudrat Ọlárẹ̀wájú tó bá wọn lọ fún iṣẹ́ hajj fàbọ̀ jẹ́ ni pé akọ̀wé àjọ tó mójútó ọ̀rọ̀ ìrìn àjò sílẹ̀ mímọ́ Saudi Arabia ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Bọ́lájí Sanni sọ fáwọn arìnrìn-àjò náà pé lẹ́yìn tí àwọn tó lọ fún iṣẹ́ hajj ní àti Àbújá bá parí tí wọ́n bá gbé wọn kúrò ní orílẹ̀-èdè Saudi Arabia ní ọpọ́n yóò sún kan ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọn yóò gbéra láti orílẹ̀-èdè Saudi Arabia wá sórílẹ̀ Nàìjíríà. Arábìnrin Ọlárẹ̀wájú fi kún pé lẹ́yìn táwọn arìnrìn-àjò tó lọ fún iṣẹ́ hajj tọdún yìí ti parí ọ̀kan pàtàkì nínú iṣẹ́ hajj ọ̀hún tó jẹ́ jíju òkò àṣetánì, àwọn ti padà sí Mẹ́kà láti parí iṣẹ́ hajj tó kù tírètí sì wà pé àwọn yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà lópin ọ̀sẹ̀ yìí. Àwọn rántí pé iṣẹ́ àkọ́kọ́ àwọn arìnrìn-àjò tó lọ sílẹ̀ mímọ́ ní Saudi Arabia láti ìpínlẹ̀ Ọ̀ṣun gúnlẹ̀ sí Saudi Arabia ní nǹkan bíi oṣù kan sẹ́yìn, táwọn ìsí kejì náà sì tẹ̀lé wọn láìpẹ́ sígbà náà. Ìpàdé àpapọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní lórílẹ̀‐èdè yìí ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ yóò wáyé láàárọ̀ ọ̀la. Ìjẹ́nu àtẹ̀jáde tí alága ikọ̀ náà Muhammad Nuh Abdulrahman
àti akọ̀wé Muhammad Salamat dìjọ fọwọ́ sí inú àtẹ̀jáde náà fi kún pé àkórí ìpàdé àpapọ̀ tọdún yìí ni ẹlẹ́yàmẹ̀yà ipa tó ń kó lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà Excellent Event Hall lẹ́gbẹ̀ẹ́ Kings and Queen Academy Ọ̀fàtẹ̀dó lẹ́tọ̀ náà yóò ti wáyé. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti tàkókò yìí kò jù báyìí lẹ pàdé wa láago 5:15 nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín títí ìgbà náà ẹ kú jù lọ́nà. Hello Nigerians, election 2015 is here. To cast your vote on election day, you will be required to go through 2 stages. Stage 1,